Praise the Lord. Hallelujah. Amen. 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 God bless you, sir. God bless you, ma. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀. Ọlọ́run tí ó dẹ̀ yí padà. Ọlọ́run tó ń jẹ́ ìmí ni má ṣe bẹ̀rù. Ní ọjọ́ 12 nínú oṣù kẹrin, Ọlọ́run tó mú wa rí ní ayọ̀ àtàlàáfíà àgbéga. Mo gbàdúrà fún yín sà lórúkọ Jésù, ojú ò ní tì yín. Mo gbàdúrà fún yín dádì àti mọ́mì, ilẹ̀kùn àánú máa ṣí fún yín. Amen. Mo gbàdúrà ọ̀rọ̀ yín máa dayọ̀. Amen. Ẹ ti ń gbàdúrà, ìyanu ni wọ́n fi mọ̀ pé aládùúrà gbàdúrà. Ìyanu tó máa fi mọ̀ pé lóòótọ́ aládùúrà ni ọ́. Lórúkọ Jésù, ó yá kẹ́ rí ìyanu yẹn gbà. Amen. God bless you, sir. Good afternoon, sir. Good afternoon, ma. Ẹ jẹ́ bá mi pé àwọn èèyàn wọlé láàrin ìṣẹ́jú tá ó lò yìí. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ àjọ yìn Ọlọ́run dádì àti mọ́mì níbi tí ẹ ti ń wò mí. Hey. God bless you. Bẹ́ẹ̀ tí wọlé ẹ máa bá mi share rẹ̀. Lórúkọ Jésù, ògo Ọlọ́run máa farahàn láyé rẹ̀. Mo gbàdúrà fún mọ́mí àti dádì tó ṣàmì. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín o. Ẹ pé àwọn èèyàn wọlé ẹ share rẹ̀ ní 21 times. God bless you. Ẹ invite àwọn èèyàn, ẹ share sínú àwọn groups yẹn, ẹ create watch party. God bless you, sir. Ọbanigba Nas. Hey. Ẹ bá mi gbé Ọlọ́run àwọn Ọlọ́run. Ẹ bá mi gbé Ọlọ́run àwọn Ọlọ́run.
ìwọ̀nba ìṣẹ́jú kékeré ló kù sà. Ẹ bá mi gbé ga, ẹ bá mi gbé ga, ọlọ́run àwọn olùrànlọ́wọ́. Ẹ bá mi gbé ga, ẹ bá mi gbé ga, ọlọ́run àwọn olùrànlọ́wọ́. Ayérayé o, bàbá, ẹ bá mi gbé. Lórúkọ Jésù, agbára Ọlọ́run kò ní já ọ kulẹ̀. Mo gbàdúrà ojú ìgbàgbọ́ ò ní tì ẹ́. Mo gbàgbọ́ lórúkọ Jésù, àdúrà tó ń gbà yìí ó máa gbé ẹ sà. God bless you as you are coming online. Àti kì í sọ̀rọ̀ dànù. Ọba. Kábíyèsí. Amen. God bless you, sir. Prophet Omotuyi. Lórúkọ Jésù. The topic we want to speak about today is overcoming the battles of life. Overcoming the battles of life. Mo gbàdúrà bó ṣe lè wù kí ogun ayé yóò pọ̀ tó. How numerous the battle of this life might be. Because you are watching me and I prophesy, that battle will never overcome you in the mighty name of Jesus Christ. Mo ní ogun yẹn ò ní borí ẹ sà. Mọ́mì tó ń táìpù àmì ìdá, dáàdì tó ń táìpù àmì ìdá, mọ́mì àti dáàdì tó ń bá mi share program ìdá, bó ṣe lè wù kí ogun ó pọ̀ tó láyé, àmì ni kò ṣe lórúkọ Jésù, ogun yẹn ò ní borí ẹ. Ẹ ṣàmì eléyìí, iye ẹnikẹ́ni ìbáwò kó jẹ́ tó ń fi ogun jà ọ́, ẹni tó ń fogun jà yín study, mọ́mì ìwọ ni kò ṣe àmì tó le, ẹnikẹ́ni tó lè máa fogun jà ọ́, whosoever that say you will never be free from battle, ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àbágbàlagbà, tó lóun ò ní jẹ́ kó ní sinmi, lórúkọ Jésù irú ẹ̀dá bẹ́ẹ̀ ó máa kúkú ogun lójijì. Whosoever that says you will never be happy, whosoever that is against your own joy, whosoever that is against your marital breakthrough, as you shout a loud statement, God will silence their powers in the mighty name of Jesus Christ. Mo bá go type ọ̀rọ̀ yẹn sọ pé ogun ò ní borí mi. I want you to type that word wherever you are watching me from. Speak that word, that battle will never overcome me. Ogun ò ní borí ayé mi.
kábíyèsí. Kábíyèsí o. Ògo rẹ̀. Kábíyèsí. Kábíyèsí. Ẹ ṣe rẹ̀ kábíyèsí o. Kábíyèsí. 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 Kábíyèsí o. Òfògbó. Kábíyèsí. Ọlọ́run tí ò yí padà. Mo gbàdúrà ẹnìkan tó ṣe àmì tó le, ọkùnrin ni àbóbìnrin, lórúkọ Jésù nínú ayé yìí ogun ò ní borí rẹ. Oh my God. Bó ṣe lè wù kógun pọ̀ tó mà, bó ṣe lè kú ogun ìdílé ó pọ̀ tó, àmì ní kí wọ́n ṣe lórúkọ Jésù, ogun yẹn ò ní borí ẹ. Mo ní lórúkọ Jésù, ogun yẹn ò ní borí ẹ. Dádì mọ́mì tó ṣàmì, ogun yẹn ò ní borí ẹ sà. Àṣẹ ni the battle of this world will never overcome you in the name of Jesus Christ. Mo ní ogun yẹn ò ní borí ẹ. Mo ní ogun yẹn ò ní borí ẹ. Mo ní lórúkọ Jésù, ogun ò ní borí ẹ. Ìgbà kẹrin ni mo sọ lọ báyìí, ogun ò ní borí ẹ. Mo tún sọ nígbà karùn-ún iṣẹ́ àmì tó le, ogun ò ní borí ẹ. Ìgbà kẹfà ni ó ṣàmì rẹ̀, mo ní ogun ò ní borí ẹ. Ìgbà keje rẹ̀ tó jẹ́ àṣepé lórúkọ Jésù, ogun ò ní borí ẹ. Ta ló lóun máa fogun jà ọ́? Ta ló lóun máa fogun jà àwọn ọmọ tó bí? Ta ló lóun máa fogun jà ọkọ rẹ sà? Ta ló lóun máa fogun jà ọkọ rẹ mọ́mẹ́? Ta ló lóun máa fogun jà aya rẹ dádì? Lórúkọ Jésù, ó yá ogun pa wọ́n lójijì. Mo ní ẹni lóun máa fogun jà, ó yá kí wọ́n kúkú ogun o. Mo ní ẹni tó lóun máa fogun jà, lórúkọ Jésù, ó yá kó lọ kúkú ogun. Mo ní kí wọ́n kúkú ogun. Mo ní kí ọ̀tá yẹn ó kúkú ogun. Ọ̀tá tó fẹ́ fogun jà yẹn gangan ni, lórúkọ Jésù, ó yá ogun kó pa. Mo ní ẹni lóun máa fogun jà yẹn, mo ní òun gangan ló máa kúkú ogun. Sọ̀rọ̀ yẹn pé ogun ò ní borí mi. Ogun ò ní borí mi. Sọ pẹ̀lú ìgbàgbọ́ pé ogun ò ní borí mi. Ogun ò ní borí mi. Sọ pé èmi ni màá borí ogun. Èmi ni màá borí ogun. Ṣó gbàgbọ́ báyìí? Sọ pé èmi ni màá borí ogun. Èmi ni màá borí ogun. Ẹ jẹ́ àjọ kọrin yìí, mo fẹ́ràn orin yẹn gan. Ó ní èmi yóò borí ìṣòro. Èmi yóò borí ìṣòro dandan. Bó ti wù kó ogun kó le tó. Ó ń ṣọmọ olókù bẹ́ẹ̀ ni. A kò ní sí yín pẹ̀lú òkú rẹ̀. Èmi yóò borí ìṣòro dandan. Èmi yóò borí ìṣòro. Èmi yóò borí ìṣòro dandan. Bó ti wù kó ogun kó le tó. Kú bẹ́ẹ̀ ni. A kò ní sí yín pẹ̀lú òkú rẹ̀. Èmi yóò borí ìṣòro dandan. Ẹ jẹ́ gbàdúrà nítorí lọ nínú ọ̀rọ̀ tá wọ́n bá ìṣẹ́jú kékeré ni màá lò láàrin wa. Ẹ jẹ́ sọ fọ́lọ́run, Olúwa agbára tí màá fi borí ogun tó ń jà mí. Olúwa agbára tí màá fi borí ogun tó ń jà mí. Ẹ fàánú yọ̀ǹda fún mi. Ẹ fàánú yọ̀ǹda fún mi. Agbára ló nílò. Bẹ́ẹ̀ni, agbára ló nílò láti borí ogun ayé ìsà. Agbára lájọ nílò. Ẹni ò bá rágbára gbà, oh my God, ẹni ò bá rí agbára gbà tí ò bá ṣọ́ra, ogun ayé máa padà borí ẹ̀. Ẹni ò bá rí agbára gbà sà, kò sí bó ṣe fẹ́ ṣe, báwo ló tẹ̀ ṣe fẹ́ ṣe láìsàgbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ sọ fún Ọlọ́run, agbára tó tó borí ogun tí mò ń jà. Agbára tó tó borí ogun tí mò ń jà. Agbára tó tó borí ìlàkọjá mi. Agbára tó tó borí ìlàkọjá mi. Olúwa gbé agbára yìí wọ̀ mí. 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 Ó yẹ pé Jésù ẹja sọ sọ́dọ̀ àdúrà rẹ̀. Jésù ẹ̀mí mọ́ o.
agbára tó tó borí ogun ayé mi, agbára tó tó borí ogun ayé lórúkọ Jésù. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Arúgbó ọjọ́ o, Olúwa gbé agbára yẹn wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Arúgbó ọjọ́ gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Aha. Olúwa gbé agbára yìí wọ̀ mí, gbé agbára yìí wọ̀ mí, gbé agbára yìí wọ̀ mí. Ẹ gbé agbára yìí wọ̀ mí lórúkọ Jésù Kristi. Agbára tó tó borí ogun ayé, agbára tí mo fi ní kó sójú ogun, agbára tó máa fi tí máa fi ṣẹ́gun láyé yìí. Jésù gbé agbára yìí wọ̀ mí, Olúwa gbé agbára yìí wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí, arúgbó ọjọ́ gbé wọ̀ mí. Olúwa gbọ́ àdúrà Jésù, Olúwa wa. Mo gbàdúrà fún yín mọ́mí àti dáàdì, ó máa ṣàmẹ́. Agbára tó gun ayé òfin ní borí ẹ lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ ẹ́. Agbára tó gun ayé òfin ní borí ẹ, agbára tó gun ayé òfin ní fọjọ́ kan borí rẹ, àmì tó lé ní kó ṣe lórúkọ Jésù, ó yá gbàgbára yẹn. Mo ní ó yá gbàgbára yẹn. Kí ni mo sọ lọ́sàn yìí? Overcoming the battle of life. Bí borí ogun ayé. Ẹ̀sà, kò sẹ́ni tó máa wà láyé, kò sẹ́ni tó wà láyé yìí tí ò ní là nǹkan kan kọjá. Ó lè sọ pé àwọn kan lówó wọn ò lógun, ìwọ ló mọ̀ wọ́n lógun sà. Bẹ́ẹ̀ni, wọ́n là nǹkan kan kọjá tí wọn ò lè sọ fẹ́nikẹ́ni. Mo ò fẹ́ mọ irú èèyàn yẹn sà. Mo ò fẹ́ mọ bó ṣe lówó sí. Mo ò fẹ́ mọ bó ṣe kúṣẹ̀ sí. Ó máa là nǹkan kọjá. Bẹ́ẹ̀ni, fídíò kan jáde láìpẹ́ yìí, ọmọbìnrin yẹn ẹsẹ̀ kan ló ní, pẹ̀lú ẹsẹ̀ kan yóò tún lo crutches, ó tún ta pure water. Ogun ayé náà ní sà. Nígbà tí mo máa gbọ́n pa nǹkan tó ṣẹlẹ̀, ó ní 18 bus passenger náà wò òun àtàwọn òbí òun, gbogbo wọn dẹ̀ l'accident, ó ní òun nìkan ló survive ń bẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ogo tún fọmọbìnrin sílẹ̀, ó tún jẹ́ kó lọ́ọ́ máa fẹsẹ̀ kan ta pure water. Ṣùgbọ́n nígbà tí àánú máa dé, ó padà borí ogun yẹn. Aláàánú kan ti rí báyìí, wọ́n ti gbé jáde, wọ́n ti tọ́jú ẹ̀. Mo gbàdúrà fún aláàánú kan ṣoṣo tó máa mú ẹ jáde nínú ogun tó ń jà. Aláàánú kan ṣoṣo tí ayé rẹ nílò sà, tó máa mú ọ bọ́ nínú ogun ọjọ́ pípẹ́ yẹn yà. Lórúkọ Jésù, Ọlọ́run mú ọ pàdé ẹ̀. Overcoming the battle of life. Ọ̀nà márùn tó lè fi borí ogun ayé sà. The 5 points, 5 key ways to tackle the battle of life. Ọ̀nà márùn tó lè fi kojú ogun ayé. Bẹ́ẹ̀ni, láìsí ọ̀nà márùn tó o bá pàdánù ọ̀nà márùn bàbá má jẹ́ tẹ̀ ó lè borí ogun sà. Tí ọ̀nà márùn tí o bá gbégbèsè márùn àti borí ogun máa ní ẹ lára sà. Kí ni ọ̀nà àkọ́kọ́? Number 1, the name of the Lord. Nípa kí ni? Orúkọ Olúwa. Bíbélì sọ kọ́kọ́, ó ní orúkọ Olúwa. Kí ló pé? Ilé ìṣọ́ agbára ni. The name of the Lord is a strong tower. The righteous run it inside and they were saved. Orúkọ Olúwa ni sà. Number 1, orúkọ Olúwa. Tó o bá máa bọ́ according to Philippians chapter 1 verse 2 and Proverbs chapter 18 verse 10. Tó o bá máa bọ́ number 1, o gbọ́dọ̀ lè lo orúkọ Olúwa yẹn. Kí ni orúkọ Olúwa tó fún wa sà? It is the name of the Lord. It is the name of Jesus. Ó ní ó ti fún wa ní orúkọ kan. He has given us a name that is above every other names. That in the name of Jesus, every knee must bow. Every sickness must bow. Stagnancy must bow. Marriage failure must bow. Barrenness must bow. Backwardness must bow. Promise and fail must bow. Oh my God. Calamity must bow. But that in the name of Jesus Christ, every knee must do what? Every knee must bow. Orúkọ Olúwa. That's number 1. Number 2, tó nílò, the number 2 thing that you need to tackle the battle of life. Number 2, yekini, it is the power in the word. Agbára nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ iye ni, ọ̀rọ̀ rẹ̀ iye mà ní o, jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénu mi kémi lè ṣe. According to Joshua chapter 1 verse 8, only this book of the law must not depart from you. Meditate day in, day and night, therein, and that in it lies your success. God bless you, Wòlíì Ọlọ́run Daddy. You are welcome, sir. Prophet Ekeri Emmanuel. Ọ̀rọ̀ Ọlọ́run, a lot of Christians today, they are church goers alone. Mo ṣe exam yẹn church lọ́jọ́ kan.
mo ní mo fẹ́ kí gbogbo èèyàn ó dìde. Ìwọ tó yẹ pé lọ́sẹ̀ o ò lè ṣe kó má ka bíbélì at least one chapter of the Bible daily. Ẹ nawọ́ sókè. Ẹ̀sìn mà bí èrò ṣe pọ̀ tó agídí ni mo fi rí èèyàn mẹ́ta. Ẹ̀yin tẹ́ ń ka at least chapter Bible ẹyọ kan lójúmọ́ tóun ti ń ka ẹyọ kan péré. Ẹ̀yin mélòó lẹ́ ń ka? Ẹ̀yin gbogbo èèyàn ẹ nawọ́ sókè. Agídí ni mo àwọn mẹ́ta ẹni kẹta tó nawọ́ mo ní kí ló ṣẹlẹ̀ tí ọwọ́ ẹ̀ ò dókè dáadáa. Ó ní kì í ṣe déédéé kò ń lọ déédéé bí kò ń kájọ Monday kó fílẹ̀ Tuesday kó tún lọ kójọ Wednesday kó ń tó kà. Tọ́ba dẹ̀ máa bí how many of you are born again Christians? Tọ́ba máa gba gbogbo èèyàn ló máa náwó that I am a born again Christian. A born again Christian that cannot go through the manual of God. Ẹ̀sà mọ́mì gbogbo nǹkan ló ní manual. Tó o bá ra fáànù kékeré wá fi manual sí pé bó ṣe máa sẹ́ẹ̀tì ẹ̀. Tó o bá sẹ́ẹ̀tì ẹ̀ dáadáa o máa ṣe mistake. Kó o má bàa ṣe mistake lọ́ ṣe fi manual yẹn síbẹ̀. What is the manual of we Christians? Our manual is the word of God. Our manual is the Bible. Èèyàn mélòó ló wá ń kà? Mo wá bèrè ẹ̀yin mélòó nígbà tí mo ti ẹ̀rẹ́ ni tó ń kà lójoojúmọ́ àwọn mélòó ló ń kà lọ́sẹ̀ tá a bá máa bí wọn mo wá bí wọn ẹ̀yin mélòó lẹ ṣe kẹ́ máa lọ bí iṣẹ́ lójúmọ́ gbogbo wọn ló nawọ́ sókè. Ìjẹ́jẹ́ mọ̀ pé ẹ wá wò ìyàlẹ́nu ńlá tó wà bẹ́ẹ̀ wọ́n máa ń jí kúrò ńlé ni wọ́n á wọlé lálẹ́ wọn ò ráyè àdúrà. Mo wá bí wọ́n léèrè ẹ̀yin mélòó lẹ ní quiet time wọ́n ní quiet time ẹlòmíì lójú ọ̀nà lòun ti ń ṣe quiet time ẹ̀sà ẹni ń ṣe quiet time tó ń gbàdúrà quiet time lójú ọ̀nà ẹ̀sà báwo ló ṣe fẹ́ rí ojú ọ̀nà Ọlọ́run má bínú Olúwa gba ọpẹ́ mo dúpẹ́ pé o mú mi sùn ó dẹ̀ ti wà nínú mọ́tò mo dúpẹ́ pé o mú mi jí láyé àtàlà ẹ sùn náà kí ló ṣe yín ẹ̀dẹ̀ sùn dáadáa sẹ́gbẹ̀ẹ́ kan ẹja jókòó ẹ má bínú àtúnṣún Olúwa má bínú orúkọ Jésù bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ jẹ́ ìrẹ́ àánú gbà mo ń jáde lọ́nà kọ̀ǹdọ́tọ̀ àtún ní ìyá ẹ mówó yín wá ẹni gbàdúrà lọ́wọ́ àtún ní pé òun náwó sí kọ̀ǹdọ́tọ̀ ó dẹ̀ ṣe quiet time lọ́wọ́ ṣé quiet time ló ṣe yẹn àbó ń dì sí ìbára ẹ̀ ibi tó ti ń gbàdúrà náà ni wọ́n ti fẹ́ dé bus stop ẹjọ́ kọ̀ǹdọ́tọ̀ mi ò ní pẹ́ bọ́lẹ̀ o ibẹ̀ yẹn wà o àrídà wà o ó dẹ̀ ń gbàdúrà lọ́wọ́ tọ́ba ti fẹ́ dé bẹ́ẹ̀ ṣé o gbọ́ ni mo ní àrídà wà Olúwa ṣàánú mi jẹ́ ìrìn àánú gbà ìbùkún jẹ́ ìrìn gbà àrídà wà ó yẹ dúró ẹ jẹ́ kó lọ́nà ẹ jẹ́ sáré bọ́ọ̀lẹ̀ ó dẹ̀ ṣe quiet time. There are a lot of Christians that are living this kind of life. They don't have time for the things of God. Wọ́n dẹ̀ ń wá ìyanu lọ́dọ̀ Ọlọ́run. Mo wá sọ fún yín mo ní there are 4 special ways you need to study, you need to go through the word of God. Number 1, if you are going to tackle the battle of life, I said number 1, the name of the Lord. O gbọ́dọ̀ máa fi orúkọ Olúwa ṣeré. O gbọ́dọ̀ máa fi orúkọ Olúwa yẹn ṣàṣàrò máa fi orúkọ Olúwa gbàdúrà lójoojúmọ́. Number 2, the power in the word of God. When we are talking about the word of God, how can you now go through the word of God? I said number 1, read the word of God. Kí ni mo pè? Read the word of God. Máa ka ọ̀rọ̀ Ọlọ́run. Read the word of God. After reading, number 2, study the word. Ọ̀tọ̀ ni kéèyàn kà, ọ̀tọ̀ ni kó study. Wọ́n béèrè lọ́wọ́ bọ̀dá kan nínú Bíbélì. Wọ́n ní hello sir, what you are reading, do you understand? I don't even understand anything. I am just reading it. Ó ń kà bí ẹni ka punch newspaper ni. Ó kọ̀ ṣáà ka bla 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 bí ẹni ka brighter grammar bí ẹni ka àwọn Macmillian bó ṣe ń kà nìyẹn. It did not understand the word of God. I used to tell people mo máa sọ kọ́kọ́ ṣẹ́rí bọ́ bá fún èmi ní John 3:16 bí Ọlọ́run ṣe máa túmọ̀ ẹ̀fẹ́ mi tó bá kó ìránṣẹ́ Ọlọ́run 1 million jọ ẹ máa wá yà yín lẹ́nu pé ìránṣẹ́ Ọlọ́run 1 million wọ́n máa tú John 3:16 in different dimensions. Because number 1, they read the word. Number 2, they were able to study the word. When you study the word, that is when inspiration will come. Inspiration, that you are going to dissect it. 1, 2, tó bá sọ báyìí wọ́n máa wò pé ṣé John 3:16 lẹ́ni náà náà tú báyìí. Tí ẹlòmíì bá tún gbà wá tún wọ̀ pé bí ẹni ṣe tú tiẹ̀ tún yàtọ̀ sí bí bá dìwà ṣe tú tiwọn o. Because you were able to study the word. When you study the impartation of the Holy Spirit will come upon your life. Number 3, how can you use the power of the word? Number 3, you must meditate on the word. I said number 1, read the word. Number 2, study the word. Number 3, meditate. So if you don't meditate in your new things will begin to come your way.
That is why the book of Joshua chapter 1 verse 8 he said, this book of the Lord must not depart from you. Meditate daily, day and night. In it lies your success. One more point, when you meditate the word of God, God will give you new ideas of a success. God will give you new orientation. God will tell you what to do and what not to do. Meditating on the word of God. A lot of Christians, meditate. Nǹkan tí pastor bá ti la cram la pọ̀, nǹkan tí pastor bá ti sọ fún yín ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, nǹkan tó máa gbà tó lé nìyẹn. Nígbà tí ẹ pé most Christians today, Sunday medicine ni, ibi tó bá ti jáde ní ṣọ́ọ̀ṣì, tó gbé Bible, tó délé ní 12 o'clock, tó sọ Bible yẹn kalẹ̀ báyìí. Ó tún di Sunday tó ń bọ̀. Hello my dear, Tọ́pẹ́ Ìbólówà, go and bring my Bible for me. Tọ́pẹ́ a máa ní pé mommy, daddy, I don't know where you kept your Bible. A ní lọ wá lọ́wọ́ ẹgbẹ́ bed now. A ní òun débẹ̀ mi ò bá. Wọ́n wá máa wá Bible ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ kó wà lágbárí ẹ kó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ ní 247. Wọ́n wá máa wá Bible, Tọ́pẹ́ á wá lọ báyìí. Juliana náà wá tiẹ̀ lọ báyìí. Wọ́n wá máa wá Bible kiri. Nígbà tó máa padà rí wọn lọ rí Bible lábẹ́ bẹ́ẹ̀dì. A ṣe wá máa gbọ́ Ọlọ́run jọ̀ọ́ má bínú. Ẹ̀yin ọmọdé yẹn ṣáà ní ṣe mí léṣe, ẹ wá wo bí tẹ sọ Bible mi sí. Ẹ rí pé kò gbádùn. Ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ kó wà ní ayé rẹ̀, tó yẹ kó máa gbé kiri. Bẹ́ẹ̀ni, bó bá ń lọ bí iṣẹ́ láàárọ̀, ó yẹ kó wà ní báàgì ẹ. Tó o bá ń bọ̀ láti bí iṣẹ́, ó yẹ kó wáàyè kó máa kà. À ń ṣe wá Bible lábẹ́ bẹ́ẹ̀dì, wọ́n á gbé jáde. Wọ́n ní God don't be annoyed. Wọ́n á ṣe wá máa faṣọ nu Bible. Ó tún dijọ́ Sunday. Ìyẹn ò tún ní kó ṣèǹjì o. Ó tún dijọ́ Sunday mi. Ẹ̀mẹ́rin náà ka Bible lóṣù. Sunday. Tó bá ti kà nínú church, ẹ bèèrè lọ́wọ́ member mi. Open your Bible to the book of Obadiah. Obadiah. Ọba kílẹ̀ pé yìí. Obadiah. Ẹnikẹ́ni omi ṣe Abakuku. A ní ṣe nu Bible náà ló wà. Nígbà tó bá ní kó ṣe Obadiah, ó lè máa lọ sí New Testament. Àbí kẹ́ni kó ṣe Abakuku. A ní ẹjọ́ lọ́wọ́. Ṣé before Matthew ló wà ní àbí before Jerusalem? A ṣe máa wá wákúwá kiri nítorí kò meditate nínú ẹ̀. Ẹ wá sọ fún mi pé irú àwọn yẹn kọ́ máa la ogun kọjá. Dandan ni kí wọ́n kógun borí wọn sà nítorí wọn ò mọ̀ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀. Irú wọn yẹn nìkan àdúrà nìkan náà ń gbà kiri. Ẹni kí wọ́n gbàdúrà, ẹ máa rí irú wọn yẹn ìlágò burúkú á máa jáde lára wọn. Ẹni pé ẹ gbé orúkọ Jésù, Olúwa jẹ́ kí n borí ẹni fẹ́ borí mi. Irú wọn lẹ máa gbọ́ orúkọ Jésù. Tó bá ṣe é ṣe kó forí dólẹ̀, ẹni tó fẹ́ borí mi, Olúwa jẹ́ kí n borí ẹ̀. Oh Lord, let me overcome those who want to overcome me. Wọ́n wá máa jurí bíi pé wọ́n ti ṣépè fún wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tó máa mú wọn ṣe rere ò sí nínú wọn. Ẹ jẹ́ kẹ́ mọ̀, tí irú ẹni yẹn bá gba ìyanu láàárọ̀, ọ̀sán wọn máa padà gbà lọ́wọ́ ẹ̀ nítorí the word of God is the only thing that will sustain the miracle of God in your life. Mo ti ń sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ Ọlọ́run, the word of God is like a foundation. Your miracle without the word of God, it is like a house that does not have a foundation. When you build a house, when it lacks the foundation, when the breeze comes, guess what? The house will collapse. That is the same way a life that lacks the word of God. The word of God is a foundation. When your miracle is relied on, is built on the foundation of the word of God. Number 4, the way you can use the word of God. Number 4, memorize the word of God. What? Memorize. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run wà nínú orí rẹ sà. Jẹ́ kó máa gbénú rẹ. Ẹ pẹ̀lọ́pọ̀ tí ogun orí fífọ́ bá dé, ogun onírúurú ló máa sọ. Ọ̀rọ̀ Ọlọ́run ló gbénú ayé Jésù sà. Nígbà tí Sátánì dé, Satan came in the wilderness. Ọ̀gá, turn the stone to bread. The Bible says, Jesus said, hello, it is written, man must not live by bread alone, but by the word of God that proceeded out of his or her mouth. The word of God. Ó ti meditate di ẹ̀rín ni. Ó ti memorize yẹ. Ló ṣe sọ pé ẹgbọ́ àṣà àti kọ́ wípé hello, nígbà tó o bá mọ bí a ti kọ́, báwo ló ṣe fẹ́ lo bí a ti kọ́? If you don't know how it is written, what is written in the word of God, when the enemy comes, how are you going to know what is written? I can tell you today, 70% of Christians today, 70% of those who are called the children of God does not know anything about the Bible. They don't know the true message. They don't know the truth. They can't speak the word. Oh my God. Abajo. Ogun wa de o wa mo nǹkan tó máa lò. Inú Abajo. Ẹlòmíì èèyàn kan pè. Èèyàn kan lára àwọn èèyàn mi kan tó wá fún program. Ó sọ pé òun wà lọ́dọ̀ prophetess kan. Èèyàn kan wá pè láti America lọ́hùn pé
mọ́mì o áyán mẹ́ta ni mo ṣẹ̀ rí, mo rá áyán mẹ́ta. Ó ní òun ti ẹ gbà mí, òun ọmọ bá yán ṣe dé, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbàdúrà, ogun ò gbọdọ̀ borí mi. Ẹ jọ̀ọ́ ẹ má wọrí mọ́mì, màá pa yín, mo ti pa àwọn áyán yẹn, màá sílẹ̀, màá DHL sí yín kẹ́ lè bá mi wò ó. Ìyá níyà tí ó gọ̀, àwa la lè ṣerú ẹ̀. Ìyá yẹn ní pé okay, no problem, send it to me. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó tún ṣe, ó ní mami ẹ má wọrí, mo mọ̀ kẹ́ ẹ tún máa wọnú àwẹ̀ tí ó máa send owó sí yín. Ìjẹ́jẹ́ mọ̀ ọmọbìnrin yẹn sọ fún mi pé kò pé 30 minutes gbàm aláàtì ti wọnú àkáǹtì màmá. Ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún, dandan ni ìwọ tó o bá mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, dandan ni kó máa gbá ẹ ṣeré. Dandan ni kó máa mú ẹ ṣeré, wàá send owó ẹ̀rọ àbá ẹ. Pastor wòlíì ó máa tara ẹ kọ́lé, ìwọ́gàn òní nílẹ̀. Wòlíì ó máa tara ẹ ra mọ́tò, ìwọ́gàn òní ní mọ́tò. Then àwọn wòlíì èké wọ́n máa gbé ẹ mọ́ra náà nítorí wọ́gàn you are not grounded in the word of God. Nígbà tí yẹn rí áyán tó yẹ kó pa ọmọ mi máa mú sí, ó máa pa. I saw that I see cockroach and I kill the cockroach and I throw it away. Ibẹ̀ lèèyàn kan ti rí cockroach tó ṣẹ̀ DHL wá sí Nàìjíríà fún prophetess ẹ̀ kó bá àwọn gbàdúrà sí. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ ti tún send owó àdúrà. Owó tó dẹ̀ send kì í ṣọ̀rọ̀ 200,000 300,000 ọ̀nà send nítorí áyán. Ẹ̀sìn àti ìyẹn bá lálàá tó gba aṣọ lọ́wọ́ ẹ̀ lójú orun kan. Ẹ̀rí pé pastor dandan ni kó send owó dídí bóyá bí lẹ́jọ́ 340 tó bá wà. Nítorí pé kò mọ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. When your life lacks the word of God, you will become a prey for the predators. Wàá di ìjẹ fún wòlíì èké, wàá di ìjẹ fáláàfà, wàá di ìjẹ fáláwo. Oh my God! Mo lọ bìkan lọ́jọ́ kan, mo wà lórí Olúwa ní kí n lọ gbàdúrà létí òkun, mo dẹ̀ rán ọmọbìnrin bó ṣe dé nìyẹn. Wòlíì bá sì ká wọ́n tó méje. Wọ́n bá gbé gbá yẹn lé lórí, ó yá bàrẹ̀ sí ní ṣe báyìí. Gbọ́ máa dárúkọ ẹ. Ìwọ lágbájá ọkọ ọ̀run yẹ̀yìn lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ ti tún gbẹ́ kòtò fún, wọ́n bá sọ́nù kòtò tìgbàtìgbà. Èso mo wá òwe èmi tí mo wà nú àwẹ̀ ká ní kì í ṣe pójú káyàn mọ́ báyìí sìn ibi tí èso yìí wà báyìí bọ́ ṣe náà tún gbé èso yẹn náà dànù òkun. Mo wá wò pé èmi Ọlọ́run ṣàánú mi, báwo ni ò bá ṣe dùn tó irú àwọn èso ìbáyìí sì kọ́ gbé fún mi kọjá èmi á dúró bọ́gẹ́ bí ọkọ ọ̀run ìmọ̀ jèso má wọrí èmi ti jèso ogun ẹ ti ṣẹ́ǹtì ẹ̀. Èso yẹn tí ò ṣe ké àtọ̀sàn àti apple watermelon lóríṣiríṣi mo ní tí mo wà nú àwẹ̀ èmi gan tí mo wà nú àwẹ̀ òrè lè jẹ ẹ wá dànù òkun ẹ wá wòyà lẹ́nu dára tó wà bẹ́ẹ̀ ibi tí wọ́n ti gbọ́n. Oh my God, wọ́n dà á tán sínú òkun kò pé 5 minutes òkun tún tà á padà sí wọn. Ó túmọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe àṣedànù lẹ́ṣe bẹ́ẹ̀ ni ẹ dá a padà. Ó dá a padà sí wọn. Ó ní pé hello, I don't want anything again. Ẹ dá padà. That is to tell you that àṣedànù nìyẹn. Ó dìgbà tó o bá mọ ọ̀rọ̀ Ọlọ́run. Yes sir, but technology has taken time of people, government, social media have occupied the mind of people. That is why people will never move forward in life. That is why bẹ́ẹ̀ ni wọ́n ní social media. Ẹlòmíì lè tẹ fóònù 130. Mo rẹ́ lómi ojú oorun tàlá torú ló ń tẹ fóònù ẹni tí nǹkan bá wá ṣe wọ́n á ní nǹkan ṣe wọ́n. The time you have for social media, Facebook, Instagram, kò sí nǹkan tó ẹlòmíì ò lè ṣe lórí fóònù wọn ò ní ráyè ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n tó bá jẹ́ kó wá ka Bible ẹ sọ fún wọn kó wá ṣọ́ọ̀ṣì tó bá ti ń pẹ́ jù bá wọn àti wọn máa wo táìmù fún yín kò dẹ̀ sí nǹkan tó fẹ́ lọ ṣe ń lé. These are the reasons why people are not moving forward. These are the reasons why battles are overwhelming the life of a lot of Christians today. Ìyàlẹ́nu láti mo tún rí àwọn ẹlòmíì náà kàkà kan tún gbé Bible wá ṣọ́ọ̀ṣì wọn á ní pé no, Bible is already on my phone. Open your Bible a ṣe máa ṣe orí fóònù náà ti ń tẹ Bible wọn ẹ jẹ́ àgbé ìdá ẹ̀mí yín jáde ẹ jẹ́ àkọjú Sátánì àwa ṣe máa ná fóònù sókè bẹ́ẹ̀ni ó fẹ́ borí Sátánì ó yá ẹ jẹ́ àná ó yá ká ṣe the Holy Ghost ẹ ná Bible yín sókè ẹ jẹ́ àgbógun ẹ jẹ́ àná ìdá yín sókè wọn á wá ná fóònù sókè orí fóònù yín náà ni pornography wà the same phone orin ayé wà ń bẹ̀ gbẹ́sẹ̀ kan sókè gbẹ́sẹ̀ kan sórí gbẹ́sẹ̀ kan sí ìsàlẹ̀ orí fóònù yìí kan náà ni ìgbà mo ò tiẹ̀ blame wọn náà nígbà tí pásítọ̀ gan lórí pẹpẹ gan ò lo Bible mọ́ ó ti di laptop ó di iPad náà fi ń ṣe gbogbo ẹ̀ náà fi ń tẹ gbogbo ẹ̀ tẹ gbogbo ẹ̀ tẹ kutukutu pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ayé àtijọ́ àdẹ̀rẹ̀ àwọn yẹn ìyàlẹ́nu ńlá tí mo rí àwọn bàbá wa nínú ìgbàgbọ́ bẹ́ẹ̀ ni àwọn bàbá wa Adébóyè Ezekiah àwọn bàbá tẹ wá gan Wòlíì Samuel òní àwọn bàbá wa lóríṣiríṣi they still carry their Bible to the altar to minister the word of God àwọn ọ̀dọ́ yìí ni màá rí pásítọ̀ mi
deliverance pastor náà pera wọn o wọ́n lọ program ọjọ́ kan ni mi ò pè wọ́n wá sí ibà mọ́ nígbà tí mo pè lẹ́ẹ̀kínní handkerchief àti ipad ló gbé wá ó tún pè lẹ́lẹ̀kejì handkerchief àti ipad nígbà tí wọ́n pastor gan ti gba ipad sórí pẹpẹ kí ló fẹ́ jẹ́ káwọn mẹ́mbà ṣe nítorí ẹ̀ mo ṣe pè mọ́ mo pé this one does not know what he's doing. You have to go and sit down somewhere because a lot of people today, social media have taken away the word of God from their life. They don't understand the things of God. Dandan ni kò jẹ́ ìjẹ́ fún Sátánì. Wọ́n wá máa parọ́ fún wọn. Irú ẹni tí mo sọ báyìí, kéèyàn ṣe envelope aáyán mẹ́ta láti ìlú òyìnbó. Ẹgbò èló ni DHL máa gbà. Ó ṣẹ̀ wá import ẹ̀ wá sí Nàìjíríà sọ́dọ̀ prophetess ẹ̀. Kíyẹn náà tún wá rí pé àwọn aáyán mẹ́ta yẹn ìyá àgbà lé yín ni o. Ìkọ̀kan nú wọn tá a bá máa parí iṣẹ́ lé lórí wọn lórí ẹ máa ná yín 1 million kọ́ máa bá ọ fẹ́ pa yín ni o. Wọ́n ṣe di aáyán wá ẹsẹ̀kẹsẹ̀ á tún gbé wọn mọ́ra á tún sẹ́ndì 3 million òpònú ènìyàn. Torí pé kò lè fi ara rẹ̀ fún àwẹ̀ àti àdúrà kò dẹ̀ mọ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Dandan ni kó kú sínú kó kú láì ní iyè. Ọ̀rọ̀ yẹn máa bí àwọn kan ní báyìí wọ́n wò pé bàbá yẹn àdúrà la fẹ́ kó gbà tí n bá gbàdúrà tó o bá rí ìyanu gbà sà tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá sínú ayé rẹ̀ ìyanu yẹn máa padà jábọ́ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ni ẹ jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún òótọ́ ọ̀rọ̀ the word of God is like a two-edged sword òótọ́ ọ̀rọ̀ oh my God let me tell you the word of God pẹ̀lú ìpẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni tó o bá sọ bá àwọn òkè kí lẹ́ni sọ bàbá yóò ti ẹ̀ jára ẹjọ́ má jẹ́ jára mi ẹ má jẹ́ ń já ó bẹ́tà kí n má já kí n déjọba ọ̀run ó bẹ́tà kí n má já kí Ọlọ́run nífẹ̀ẹ́ mi ju pé kí n já níjà rádaràda lọ kó dọjọ́ ìkẹyìn kan ní pé sorry your name is not in the book of life abájọ the Bible says in the book of Matthew chapter 7 only a lot of people will speak in my name in your name we do this in your name we do that the Lord said I know you not you workers of iniquity and these are the things. Number 3, if you are going to tackle the battle of life, number 3 things you need to do. You need the power of faith. Agbára ìgbàgbọ́. Agbára kí mo pè é? Ẹ wo irú àdúrà tá a gbà 72 hours program tá a ṣe tá a tún parí lọ́jọ́ Sunday pẹ̀lú bọ́lá òun ṣe manifest the power ètò. Ẹ máa tún rẹ́ lómi ẹni pé ẹ wo ọ̀rọ̀ yín sú wa jàre mo ti gba bíríbírí mo ti gba funfun. Daddy God bless you sir thank you daddy amen sir. Mo ti gba oríṣiríṣi. Mo ti gbàgbá mo ti gbàwó mo ti gbàwẹ̀ tó ní pé wọ́n ní kí n yí ajọ́ mi sódì kí n má rí òrùn kí n ṣe gbá ìyanu òṣẹlẹ̀ ṣé ìwọ̀nba àdúrà tá a gbà yìí mo ti gbàdúrà fẹ́ yọ̀kọ́ rí ǹjẹ́ ẹjẹ́ mọ̀ pé kò sírú ṣọ́ọ̀ṣì tí ò ti dèrè ó dẹ̀ dọ́dọ̀ nígbà Olúwa sọ fún mi pé owó rẹ láwẹ̀ bó o bá tí bá ní kó o gbàwẹ̀ mo fẹ́ fi ibi pa ẹ́ ni báyìí larúgbó ọjọ́ ṣe wí létí mi ẹ lọ ra ọ̀gẹ̀dẹ̀ dí lọ́nà 7 fi iye báyìí sí lọ ṣe ìtọrẹ àánú fáwọn arúgbó obìnrin 5 àtọkùnrin 2 wàá lọ kíyèsí lẹ́yìn ọ̀sẹ̀ 2 wàá wo nǹkan tó máa ṣẹlẹ̀ ǹjẹ́ ẹjọ́ kí nígbà tó máa parí ẹ̀ níwájú ẹni tó dá máa dáyé òun ọ̀run ó ti ń wojú Olúwa fọ́dún 4 after 2 weeks ilẹ̀kùn ọmọ ṣí nínú ayé rẹ̀ ní sà. mo máa ń sọ fáwọn èèyàn bá gbàwẹ̀ lọ́dọ̀ wa mi bá tó fẹ́ gbàdúrà mo máa ń sọ fún hello number 1 ìwọ tó o bá lè gbàwẹ̀ má wá sọ́dọ̀ mi tó o lè gbàwẹ̀ tó o lè gbàdúrà torí èmi ò létò mi ò mọ̀ ṣe mi ò mọ̀ nǹkan tó ń pò mo mọ̀ bó ṣe ń pò pọ̀ àdúà àti àwẹ̀ ni Ọlọ́run babalọ́lá fi fáwọn bàbá tiwa òun náà wá jogún fáwọn àṣà àdúà àti àwẹ̀. Number 2 ìwọ tó o bá nígbàgbọ́ hello don't come torí wàá àbíkú máa padà sọ lóògùn dèké wà ní Ọlọ́run ò lo pastor yẹn. Look at a lot of Christians today bó ṣe lọ wọ́n á wá sí church wa tó jẹ́ church the name is Worldwide Apostolic Prayer wọ́n á wá sọ́dọ̀ mi wọ́n á kúrò lọ́dọ̀ mi wọ́n á lọ CAC wọ́n á lọ lọ́yìn tó bá kúrò CAC wọ́n á lọ Mountain of Fire tó bá kúrò Mountain of Fire wọ́n á lọ sí Redeem tó bá kúrò Redeem wọ́n á lọ Yahweh wọ́n wá rìn kiri láyé yet their battle still persist. ẹ wo ẹlòmíì nọ́mbà wòlíì tó ní lọ́wọ́ lé ní 72 ó mọ wòlíì wọn ṣé ò gbọ́ wòlíì kan ti tú wà ó ń ṣáná ara ẹ̀ ń gbá yìí tó bá sọ pé kó wàá kú tó bá ṣọ́ra wàá kú tó bá sọ pé wọ́n máa gbé mọ́tò dé sísìn ó sọ pé èèyàn kan wọ́n wá máa parọ́ tọ́ra wọn ó ní nọ́mbà bó ṣe ní nọ́mbà wòlíì tó ní ìṣòro ẹ̀ ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ni gbọ́ ẹ jẹ́ sọ òótọ́ ìfún yín lónìí iye wòlíì tó bá ní iye wòlíì tó bá ní iye ìṣòro tó máa ní ẹ má bínú ẹ jẹ́ tètè parí ọ̀rọ̀ yìí ti ń jinlẹ̀ jù ẹ jẹ́ máa sọ jù ọ̀rọ̀ yẹn ti ń jinlẹ̀ jù àwọn ìrántí Ọlọ́run kan tó yẹ pé nǹkan tó fi ń jẹun nìyẹn wọ́n á ti máa bínú ẹ má jẹ́ ń lọ jù ẹ jẹ́ kúrò lórí ẹ̀. iye wòlíì tó o bá ní iye ìṣòro tó o máa ní nígbà tó o bá ní wòlíì 7 eléyà sọmọ ẹ pé Olúwa ní o ṣe báyìí wàá tún sáré jànàjànà ṣe Ọlọ́run jẹ́ o padà lákòjọ eléyà ní kò ṣe báyìí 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 ìṣòro 7 ti dà lù wọ nìkan láyà ìjọ èwo ló wá fẹ́ gbàgbọ́ iye wòlíì tó o bá ní iye ẹ wo
ẹ jẹ́ tètè kúrò lórí ẹ̀ ọjọ́ tí ń lọ sà torí àyọ àṣírí kan mímí ọmọ gbọ́bọ́lọ́ máa ṣe padà ṣe náà lè ọjọ́ tí ọ̀rọ̀ yẹn ti ń le jù àwọn kan ti ń bínú ẹ má jẹ́ sọ́dún wọn nígbà no that oh my God ẹ wo the power of faith tí kò bá sí ìgbàgbọ́ nínú rẹ̀ ṣàgbàgbé ẹ̀ ó lè lọ jìnnà bóyá ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ jẹ́ ká sọ lẹ́nìí ẹ má jẹ́ àgbàdúrà jù kí ni kókó àdúrà fire fall down and die somersault and die gbókìtì and die foríṣánlẹ̀ and die ṣùgbọ́n tó yẹ pé o ní ọ̀rọ̀ Ọlọ́run tó that will sustain your life tó o bá ní nínú rẹ̀. ẹ jẹ́ àtètè kúrò lórí ẹ̀ the power of faith. Number 4, call your angels to action. If you are going to tackle the battle of life, you need to call your angels to action. Olúwa àwọn áńgẹ́lì mi rà ẹ wá nígbà tí Christian mi ò kí ẹ mọ̀ bóyá òun áńgẹ́lì pastor rẹ̀ ló máa ń gbọ́kànlé kò mọ̀ bóyá òun áńgẹ́lì. You need to call your angels to action. My angels ibo lẹ́wà ẹ wá gbè mí níjà ẹ mọ̀ kó máa ń rẹ áńgẹ́lì gan ẹlòmíì ò mọ̀. Bíbélì sọ pa àbọ̀dá yẹn Daniel only the very first day you prayed I have answered you. Ọlọ́run ti áńgẹ́lì kan lọ gbé ìyanu fún ǹjẹ́ jẹ́ mọ̀ pé balógun Páṣíà dẹ̀ dènà áńgẹ́lì yìí ó ní ìyànà ó lè gbé fún ó dènà ẹ̀ for 21 days. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa padà wo program yìí Ọlọ́run ti dáhùn àdúrà àwọn yẹ 2000 years ní year 2000 àwọn 2020 ẹ wo iye ọdún tó ti fi dáwọn dúró. Àwa máa rìn kiri Ọlọ́run ìjẹ́jẹ́ mọ̀ pé tọ́lọ́run bá dẹ̀ ti yọ̀ǹda ìyanu ti kúrò lórí ènìyàn ti bọ́ sọ́dọ̀ ẹlòmíì tọ́lọ́run bá ti gbé ìyanu fún ọ báyìí tí ìyanu yẹn dọ́dọ̀ rẹ kò dọ́dọ̀ rẹ Ọlọ́run ò fẹ́ mọ̀ mọ́ ó dijọ́ tí ariwo ẹ bá tún ta oh my God ọ̀rọ̀ yẹn ò yé yín 21 days ọjọ́ tí Ọlọ́run ti dáhùn Daniel lọ́lọ́run ti kúrò lórí lọ́rọ̀ ẹ̀ ẹ̀jẹ̀jẹ̀ mọ̀ nǹkan tọ́lọ́run fi padà rántí Daniel ni pé kò jẹ́ kọ́lọ́run sinmi that is why ẹ lọ wo a lot of Christians today tó bá ti gbàdúrà ọjọ́ mẹ́ta báyìí tí wọ́n bá tí wọ́n á máa retí ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ti ṣe ìyanu yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ gbọ́n wọ́n máa lọ rẹ̀wẹ̀sì wọ́n á lọ ṣe kíni wọ́n á lọ rẹ̀wẹ̀sì wọ́n á lọ sùn pé wọ́n odidi ọjọ́ mẹ́ta ni mo lò mi ò rí ìyanu mo rò pé plane ló máa wá plane ò wá yẹrí ń bẹ́ tọ́nà fún mi Volkswagen náà fún mi ó ti sún mi jàre kò sí nǹkan tí mo fẹ́ mọ́ jẹ́ lọ́jọ́ kò mi ò gbàdúrà mọ́ ẹ̀jẹ̀ àdúrà tí àwẹ̀ ìtẹnumọ́ Ọlọ́run wá tí wá wò àwọn olótún képe mi mò ń gbọ́ ariwo kan ariwo tí mò ń gbọ́ yìí mo ti dá nìyẹn lóhùn nígbà tó máa ṣí spiritual wifi Daniel ni mo ti dá ẹ lóhùn láti on the 21 days ago what is happening nígbà tó náà máa ṣí ó kàn ṣí ẹ ló pàgbàgbà ó ṣí spiritual wifi ó rí i pé balógun Páṣíà ti dènà áńgẹ́lì rẹ̀ abájọ ọ̀gá ariwo ẹni o ká ní kì í ṣe ariwo ẹ bó ṣe máa kú sórí ìkóríta mò ń béèrè nìyẹn mo dẹ̀ ti dá ẹ lóhùn tipẹ́ ok balógun Páṣíà pílẹ̀ ok Michael níbo ló wà áńgẹ́lì Michael ò ráyè tiẹ̀ ó yá Michael where are you go and meet that priest of Páṣíà destroy him because I have already answered Daniel for 21 days but this man have hold him down. Bẹ́ẹ̀ náà ṣe ń di a lot of Christians mú lónìí wọ́n di ìyanu wọn mú 20 years 15 years 30 years ìyanu tó yẹ kó ti máa enjoy. Mo gbàdúrà ẹ̀yin tẹ́ táìpù àmì ìyanu rẹ tó wà tí balógun Páṣíà dá dúró ìyanu ọjọ́ pípẹ́ tó ti gbàdúrà fún tọ́lọ́run ti release lọ́run tí balógun Páṣíà dá dúró tó o bá ṣàmì ọ̀rọ̀ àṣẹ ni ó yá àánú jágbára mo ní Ọlọ́run gbà padà fún ọ. Number 5. The power in the blood of Jesus Christ. The power in the what? In the blood of Jesus Christ. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ni, agbára tí ń ṣe tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ni. Only the blood that speaketh better things than the blood of Abel. Ẹ já lọ gbàdúrà méjì péré. Bẹ́ẹ̀ni, kò mú ká gbàdúrà gan lẹ́nu. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn dẹ̀ ló ṣe pàtàkì. Ẹ já gbàdúrà méjì. Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa, ó lè dọ̀la ká wọnú àdúrà kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́. Bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́ ilé tó máa ṣe ayé wa níre tó máa jẹ́ kí ìyanu wa pẹ́ ẹ jẹ́ gbàdúrà Olúwa ogun bó ti ń ṣe wọ́n nìyẹn lára mi. Olúwa ogun bó ti ń ṣe wọ́n nìyẹn lára mi. Wà á sọ fún Olúwa fi iná gbé jáde láyé mi. Olúwa fi iná gbé jáde. Ogun bó ṣe ń ṣe wọ́n lé wọn nìyẹn. Ogun bó ṣe ń ṣe wọ́n lé wọn nìyẹn. Arúgbó ọjọ́ lè jáde lára mi. Arúgbó ọjọ́ gbé jáde lára mi. Olúwa gbé jáde láyé mi o. Ó yẹ pé Jésù ẹ sọ́dàdúrà. Olúwa gbé jáde lára mi ayérayé gbé jáde lára mi lórúkọ Jésù
jáde lára mi. Olúwa gbé jáde lára mi. Jésù Olúwa wa, Àmín. orúkọ Jésù, Àmín. gba ọpẹ́ wa, Àmín. gba ẹ̀yìn wa. Mo gbàdúrà ilẹ̀kùn àánú kó ṣí fún yín, Àmín. ilẹ̀kùn ojú rere kó ṣí fún yín. Àmín. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe pàtàkì, agbára tí ọ̀rọ̀ yìí máa fi ṣèso láyé wa, agbára tá a fi gbàdúrà àdúrà lórúkọ Jésù, agbára yẹn Ọlọ́run yọ̀ǹda ìbò. O ò ní ṣàṣedànù, mọ́mì ṣàmì o ò ní ṣàṣedànù, dáàdì ṣàmì o ò ní ṣàṣedànù, ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ máa dànù. Oge mo gbàdúrà kó tó tójọ́ Wednesday, àmì tó lé ní kó ṣe ọ̀rọ̀ rẹ̀ máa dànù. Kó tó tójọ́ Wednesday, màmá ìṣàmì o máa bá àánú pàdé. Ràṣẹ ni má fi ṣàwàdà. Kó tó tójọ́ Wednesday, ilẹ̀kùn àánú fún dáàdì yìí, fún mọ́mì tó rí mi wò tó ṣe àmì tó ń táìpù àmì, àti bàbá tó ń táìpù àmì yìí, lórúkọ Jésù ilẹ̀kùn àánú yẹn ṣí fún ẹ. Mo ní ilẹ̀kùn àánú yẹn ṣí fún ẹ. O ò ní ṣàṣedànù, àdúrà máa gbé, mo ní àdúrà máa gbé, àdúrà máa gbé, kò yé padà. Adúpẹ́pẹ́ yẹn lọ́rùn ti wọ Jésù Kristi Olúwa wa. God bless you, sir. God bless you, ma. Psalm tẹ́ máa kà sínú èyí ní ọjọ́ kejìlá. The psalm you are going to read inside that water and that soap. Omi tẹ́ mix oyin mọ́ yẹn. Psalm tẹ́ máa kà sí rèé. Ẹ lọ ka Psalm 102. Psalm 102. Ní kẹ́ ẹ kà sínú ẹ̀. Number 2 rèé. Olúwa sọ pé from tomorrow, if today is your first time of joining us, Olúwa ní ká get ever water ńlá, ká ara ọṣẹ pink kan sínú ẹ̀, ká ara ọṣẹ pink kan sẹ́gbẹ̀. Ever water yẹn ẹ máa wá bu oyin sínú ẹ̀, a máa gbàdúrà sí for 30 days. Psalm tó Olúwa dẹ̀ ní àkàsí rèé. Number 1, I will be reading out the psalm because of the benefit of those that are just watching us. Psalm 3, Psalm 81, Psalm 72, Psalm 24, Psalm 22, Psalm 114, Psalm 12, Psalm 112, Psalm 100, Psalm 84. The psalm for yesterday is Psalm 9, and psalm for today is Psalm 102. Ẹ lọ kà sínú ẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ lọ kà sínú ẹ̀. Ẹ lọ kà sínú omi yẹn àti ọṣẹ yẹn. Ṣùgbọ́n tó bá di ọ̀la, mọ́mí àti dáàdì, gbogbo èèyàn pátá ẹ mú picture ọmọ yín dání. Olúwa ní ká gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa. A lè gbà lọ́la ká tún gbà lọ́tùnla. Ó dìgbà tẹ́mi Ọlọ́run bá ní adákẹ́ làbà tó dákẹ́. Picture ọmọ yín, ẹ̀yin tí picture ọmọ yín ò bá ní sí nítòsí, ẹ kọ orúkọ àwọn ọmọ yẹn sínú white plain paper pẹ̀lú blue biro. Ká gbàdúrà, Olúwa jẹ́ kí ìṣeré ààrẹ àwọn ọmọ mi ó yá kánkán. Let the success of my children come on time. Àdúrà àwọn ọmọ la fẹ́ gbà lọ́la. A lè gbà níjọ́ Wednesday, ó lè jọ Friday la máa dákẹ́ bí ẹ̀mí Ọlọ́run bá ṣe darí ni. Mo gbàdúrà ẹ̀yin abiyamọ yìí, ẹ ó jẹun ọmọ. Mo gbàdúrà ẹ̀yin abiyamọ, àwọn ọmọ yín máa ṣe rere. Lójú ayé yín, àwọn ọmọ yín máa gòkè. Ẹ ò ní dààmú lórí ọmọ. God bless you. Gbogbo ẹ̀yin tọ́lọ́run lò fún program yìí, lórúkọ Jésù ẹ ó ra àánú gbà. Gbogbo ẹ̀yin tọ́lọ́run lò fún data, fún break, fún kéèpé ká máa fi kọ bírèkì, ká máa ṣe gbálò, ká máa ṣe oríṣiríṣi. Lórúkọ Jésù ọ̀rọ̀ yín máa dayọ̀. Ẹ má gbàgbé èní ní 12. That means ọjọ́ Wednesday ní 1 p.m. program yìí máa parí. Ọjọ́ Wednesday, which is on the 14th, the 1 p.m. program yìí máa parí. So from on the 15th, ó lè jẹ́ 8 p.m. Nigerian time or 9 p.m. Nigerian time. Either of those two times. Bẹ́ẹ̀ni, la máa wáyé, la máa come online. Bẹ́ẹ̀ni, so let's meet us tomorrow by God's grace again. 1 p.m. Nigerian time. Iṣẹ́ ibi tó fi ọ̀sán gangan ṣe sínú ayé rẹ, tó fi ṣe sínú ayé mi, lórúkọ Jésù ẹ̀mí mímọ́ bàjẹ́. God bless you, sir. For more information, tọ́lọ̀ bá fi kankan sí ẹ lọ́kọ̀ àbó fẹ́ pè mí fún àdúrà,
tọ́nà bá fi kọ́kọ́ sí ẹ lọ́kọ̀ láti ràn wá lọ́wọ́, you can contact me on that line 08039462147 08039462147. Once again 08039462147. God bless you, ma. God bless you, sir. I love you all with the love of God. Èmi Joshua ní ẹ̀rí kan. Èmi Joshua lẹ̀rí kan o. God bless you. Do have a lovely day.